ọmọọba ẹ mọ̀mọ́ bá mi pè é o ayọ̀ ọmọọba ọdún ayọ̀ o olúwa dá mi lọ́lá o ọmọ àwo yẹra ṣébò ní lọ́jọ́ bí ire òjèrè ó gbéra rẹ̀ ó dìde n ò pé ó fún kú o n ò pé ó fọ̀rùn o happy birthday to you long life and prosperity ni ìgbọ̀dún èmi ní ti péré ni ṣé bọ́kọ̀ rẹ ló pè mí orí aago ó ní wọ́n bá ń káyà mi ọdún ayọ̀ olúwa dá mi lọ́lá o aya ọmọọba adédèjì olúwatómísìn ní òjèrè adé ti ìbáyọ̀ olónìí lọ́jọ́ bí ìyàwó mi oníbàǹkì ìyàwó mi happy birthday to you long life and prosperity ni àṣeyí sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí inú owó inú ọ̀la ńlá inú òkìkí inú ẹ̀mí gígùn èyí tí ń ṣàìkú baálẹ̀ ọ̀rọ̀ ni ó jèrè ó ti rẹ́dùn eléyìí o December 27 ni ó tún sẹ̀mí sí bóyá mo ń dá kọ̀jọ̀kọ̀jọ̀ ọmọ ọlọ́jà bí òní ògbéralẹ̀ ó dìde ó yá dá kọ̀jọ̀kọ̀jọ̀ òjò happy birthday long life and prosperity ni long life and prosperity àsàmọ́dún sẹ́mi o.